àgbá kìrìmù ogúnlérú ọkọ ọ̀tàlélégbé àti àdá wọ́n kóra wọn jọ wọ́n láwọn ò bòlúmọjà irọ́ ni wọ́n pa òkè lọ́rẹ́yìn ogúnlérú ọkọ olúmọ lọ́rẹ́yìn ọ̀tàlélégbèjì àdá olúmọ òkè sẹ́rìbìtì sórí ṣóńṣó àgbá kìrìbìtì ìmọ́lẹ̀ ọ̀gàǹgà olúmọ ìwọ lọ́la rẹ o olúmọ ìwọ lọ́la rẹ ọ̀nà ọmọ o àmọ̀sìn ọ́ ló kù o olúmọ ìwọ lọ́la rẹ. Agole o. Láti gbà. Olóyè ni. Tí ò sí nǹkan kan, ọmọ kò sí náà ni. Kábíyèsí ni ẹgbẹ́ mi ń dìde. Wọ́n ní nípa ìtàn ọ̀rọ̀ yín. Iṣẹ́ tàn ọ̀rọ̀ yín pẹ̀lú ọjẹ́. Wọ́n náà rí wípé ẹ̀ tí ì jẹ. Wọ́n náà sì lérò pé ẹ ti lọ ni. Ṣùgbọ́n àwọn èèyàn sọ fáwọn pé ẹ̀ tí ì lọ. Mo wá fi wá gbé ìlú kòkè wá bóyá arọ ni bóyá ìdọ̀ ni tó ní kíákíá kẹ̀tẹ̀tẹ̀ lọ jẹ iṣẹ́ náà. Jíjẹ ni ogun ti di nílọ́nù bèbí iṣẹ́ tí a yàn mí tí inú mi náà nù kò séwu ẹ bá ń sọ fún ìwọ̀n lọ wọn náà mọ̀ pé ìwé kò ṣe é kánjú gbámú a gbọ́dọ̀ ta kankan gbámú ẹ̀ kò gún ìwọ̀n lọ ẹ lọ rí bá ń jíṣẹ́ fọ́ba. ẹ sì bọ̀ rí ẹ kẹrù fẹ́rù wà ní àwọn èèyàn kó yín lẹ́rú wọ́n dá wọ́n sọ fún kábíyèsí o. ọba ti rí ní iṣẹ́ òdu ọba kún iṣẹ́ ọba ò ṣe é mọ̀jẹ́ odò ọba sì rèé kò ṣe é kánjú kan lù ṣe gbogbo alọ ọbẹ̀ oníṣẹ́ méjì bí ó ṣe kó gíla. àkọ́dá ayé àṣẹ̀dá ọ̀run àkọ́kọ́ tẹ̀tẹ̀ délé ayé tọ́ka tí èso ní òfin jáńgádó iye ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ jẹ́ nípa kìí sí àgbè. agbẹ́jì o agbẹ́jì mi ní o ẹ̀yin ìyá ní ọ̀sẹ̀ rẹ̀ mọ̀ fìyà ẹ̀yin akọ ajá aborí gbogbo ìṣàbí gbìlọ̀gbìlọ̀ ẹ̀yin ni mo pè lónìí kẹ́ wá jẹ́ mi ní òòtè mi o. ọya ara pápá ńlá abẹ́tù òdòdó ní sọ́wọ́ kọ́mọ́ nàìjà nǹkan kan ò ní í ṣe ní ẹ̀yin dà. àbíjà kí ló dé tó fẹ́ rí wa. ẹ̀yin ìyá mi nínú rẹ̀ yìí tí fi májèlé rò fọ́ tẹ́ ẹ pẹ́ ní tílé ayé bá ti sún kórí mú kwani dálákejì ọ̀dọ̀ yín ni mo wá. àbíjà ẹ̀yin náà lẹ́kúnkún máa tì mí lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi tó wá sọ́bọ̀ yín fẹ́lẹ́ yìí o. mo fẹ́ rogún o kábíyèsí aláṣẹ èkejì òòṣà òun ló ní dandan mo gbọ́dọ̀ rogún. ọba sì rán ní iṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba ò ṣeé má jẹ́ odò ọba ò sì ṣeé tọ́lù ni mi ní kí n kúkú wá bá ẹ̀yin ìyá mi ẹ dákun o ẹ fọwọ́ tì mí báyọ̀ gẹ́gẹ́ bí bàbá ọmọ ṣe fọwọ́ ti ọmọ ìbà ìyá mi àgbà tí wọlé láìsí lẹ́kùn kábíyèsí o. padà àbíjà o gbọ́dọ̀ lọ torí tó bá lọ ò ní dé. bẹ́ẹ̀ ni àbíjà o gbọ́dọ̀ lọ o torí tó bẹ́ẹ̀ lè lọ ò ní bọ̀ ìgbọràn sì ni ó sàn ju ẹbọ rí. ìpè ti jẹ́ èèwọ̀ èmi ò rògùn èyí torí ibi tá a bá ní kí gbégbé ọmọ gbé ibẹ̀ ní gbé ibi tá a bá ní kí tẹ̀tẹ̀ ọmọ tẹ ibẹ̀ ní tẹ̀ ibi tá a bá ní kẹ́kù yẹ ọmọ gbé ibẹ̀ ní ti wu gbogbo ewu orí ẹ̀ gbúgbú àfẹnitọ́ bá ní kí n má bọ̀ ni wò ní dé bá o bẹ́ẹ̀ ni èmi ń rògùn èyí. àbíjà ọkùnrin lẹ̀ ké sí i. tó bá wá rí bẹ́ẹ̀ kò ṣe nǹkan kan. orí yín burú wáyé orí yín wá burú ni kò fẹ́ yẹ yín ni ta lẹni tó dá yín lọ́dún tó tẹ̀ yín nífa ẹ tó bẹ́ẹ̀ ọjà tẹ́ ní mọ́nà lèmi gangan fẹ́ kó lé lórí báyìí èmi ń pọ́n yín lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ta ni yín kéńté yín orí yín má burú o èmi àtàlà àbẹ̀kú gidi
èmi àlàpàwọ́ bí ẹ bá wù ẹni wọ́n ti bó ti ń tira rẹ̀ sójú ọ̀nà èmi tí mo dá lápátá tí mo fi ọmọ ó kúrọ rí àsìkò gbà tí wọn rẹ ní bájà tí mo fọ ògiri mẹ́rẹ̀ mi ò kò jà tí ìtẹnu ò bá jò ibi tá a bá ní kí bébí ọmọ gbé ibẹ̀ ní gbé ibi tá a bá ní kí tẹ̀tẹ̀ ọmọ tẹ̀ ibẹ̀ ní tẹ̀ ibi tá a bá pé kékù yọ̀ ọmọ rìn ibẹ̀ ní tí gbogbo ewu orí ẹ̀kú dẹ́kun ìrọ̀lẹ́ ń pa o torí ju erin jẹ́kun tán lẹ́yìn fẹ́yìn lẹ́yìn ẹ̀fọ́ jẹ́ tiẹ̀ tó sísọ bàtà ògbólógbó mọ̀dù ní fi mọ̀dù ẹnu rẹ̀ jẹ́kun ni wọ́n sun orí odó wọ́n tọ̀ yẹ̀wù wọ́n fi kó dẹnu wọ́n ní ta ló bá ya ayé sò ẹ̀yìn bá ya ayé sẹ́pọ̀ lónìí torí bí kúnnùkú bàbá lẹ̀ dandan ní kó tójú bá kálàmùkú bàbá lẹ̀ àjẹdò ọjọ́ olúkẹ́dẹ̀dẹ̀ bàbá lẹ̀ àjọ fún akọni òṣùmàrè òní yọkọ́ wàrà jù mẹ́sẹ̀ olúgbẹ̀yà lóní kẹ́mi ọgbà ya tèmi lọ́wọ́ tó sọ́tà dé ẹ̀yìn lónìí torí gbogbo àwọn àmì gbígbẹ́ àmì òrìṣà ọgbà ọdún gbẹdún pọmú ọdún bàrà wọn ọ̀rẹ́ balẹ̀ tá girigi yẹn ń ká gìjà. ọ̀rọ̀ láre o balógun àbìdá ti kú àwa ní ìjọba lójú ilẹ̀ láyé. páńpẹ́ yìí tọ́ba ló wọ́n sọ dẹ́gbẹ́já irọ́ nípa ìgèrè tí ọmọ àmọ̀tẹ́kùn yóò dìtàkùn ọ̀dà yàtọ̀ wákẹ́ tó fò wá látàkùn sọ. ẹ bá mi bẹ̀ ẹ bá mi bẹ̀ ẹ bá mi bẹ̀. olúwa mi ò. ọ̀kárí ọmọ yìí olúwa mi. ó rí tí mo rí ni ẹ bá ń rè. olúwa mi ò rí nǹkan kan. ojú inú rẹ ti pọ̀. tí ò sí ọdún. irọ́ ọlọ́run ò jẹ́. àdùkẹ́ ẹ ǹlẹ́ ẹ mọ̀ fún jẹ́mẹ́ta. àwa ni ó. ọmọ mi ń kọ́. àdúpẹ́ fún lọ́wọ́. ẹ̀dẹ̀ ọ̀dà bí. ọ̀dà. tọ́ ẹ̀yin bàbá olóyè. náà. ṣébi tí ò bá nídìí obìnrin yìí jẹ́ kúmọ́lú. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. kí ni ń dá àti mú ọmọ oyè sílẹ̀ nínú ilé wa. ẹ bá yẹ pé bàtọ̀sọ̀ lọ́lọ́yọ̀ ohun gbogbo ló ní bá a ti ṣe é bá a bá fẹ́ joyè bá ifá la fi tọ́sẹ̀ rẹ ifá ni èsọ̀rọ̀. ẹ̀yin bàbá olóyè tó di dandan ká ẹ̀ tún dáfá ẹ mọ̀ pé àwa méjìlélẹ́jì náà ló kù nulẹ̀ Akínlábí. bẹ́ẹ̀ni. èmi sì lẹ̀gbọ́n èmi ń bàbá gbogbo ilé. bẹ́ẹ̀ni. bàbá wa wo ṣàkọ̀tún ṣàkòsìn tá a wo gbogbo nǹkan èmi náà ni oyè yìí tọ́ sí. àbí. bẹ́yìn náà mọ̀ bá a ti ṣe láti gbà wá sẹ́. owó yìí wà mú báwọn màtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ ifá la fi tọ́ sí oyè. pé gbogbo nǹkan wa létòlétò ní bí àgbàdo tó mọ́ ẹ já sí gbogbo bó ti yẹn ṣe kó lè bá a rí bí ṣe é rí ẹ ṣe sùúrù. gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí ò ń ṣe pé bóyá mi ò fẹ́ kẹ́ ẹ fi gbogbo àlàyé yín o àmọ́ ẹ mọ̀ pé àbúrò mi yìí ṣe jagunjagun òun ò tẹ̀léṣẹ́ bàbá wa. ẹ̀yin ẹ fi lè fáwọn alálẹ̀ tọ́ra àwọn alálẹ̀ ti ní àṣíraró náà ká má tó sun gbogbo ẹ ṣe sùúrù. kò burú. ìgbà díẹ̀ náà ló kù. ẹ rè wá o ẹ rè wá o. lóòótọ́ ìbá lójú ogun ìbá lójú ogun ìbá lójú ogun. ẹ ta lórí mẹ́rin ẹ̀dùn àríyọ̀ ní bèrè mi lẹ́ẹ̀pẹ́ ọ wọlé lógún ọ̀fẹ́ orí ó jìyà ẹ̀ èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún. ìbá lójú ogun wọn ọba forí jì wọn ẹni tí ọba mọba yóò fọba sí. síbẹ̀síbẹ̀ ó yẹ wọ́n mọ èmi rẹ pé o lè mọ́dé yá ẹ̀ ṣé kò sí. kọ́ mọ́ bá a sí nǹkan ni mo mọ̀ pé ó wò máa wò pé kí ló dé tó ṣàdédé rẹ̀ já lọ́gbọ̀n ọmọ yìí ni mo mú wá. kí ló ṣe. àkọ́tẹ́ ẹ̀sìn rí ń là sọ ní agada ọmọ àbúrò mi ni. mo wá fẹ́ kọ́kọ́ sí ogun ni kọ́ ọ bá ń kọ́ ni sí ogun kó náà lè da kíkanjú nù ràn wá. iṣẹ́ ogun jíjà ẹ̀ ṣiṣẹ́ kékeré tí ẹ kàn lè dákọ̀ pé tó mo fẹ́ kọ́ ọmọ yìí lọ rè kó sí. mo mọ̀. ọmọ yìí ọ̀dà níwọ̀n bá àgbàtọ́ jẹ́ pé ẹ̀yin tẹ́ jóbi ẹ̀ lè mú wá. bẹ́ẹ̀ni o ṣeun o ṣeun. kò ṣe kékeré ẹkùn kò ṣe kékeré ẹkùn lẹ́wọ̀ ọmọ yìí yọ̀ọ̀dà fọ́ okù ẹ ti jẹ́ rí. Àjàyí lórúkọ mi. Àjàyí. Àjàyí nù ògidì olú oníkànga àdìkọ ọgbọ́n mi. Àjàyí ọ̀dà ó ti dà béèyàn bá fẹ́ ya ìpọ́rí ológun bíi ti kọ́kọ́ rírè àti gbọ́ náà tán rí pé àwọn Fábùnmi lókè mẹ̀sí wọn ò tó báyìí kó tó di pé àwọn akọ́ṣe ogun lọ́dọ̀ Ògúnmọ́lá ó ti dà ọ̀dà wọ́n gbà á àmọ́ ẹ sọ fáwọn òbí ẹ̀
wọn kaṣọ ìránṣẹ́ níbi kọ́ ọmọ jáwé bí wọ́n ṣe dìkó bẹ̀rẹ̀ ọmọ ṣáìtù sóòrùn bá a ṣe yí àgbá ẹ̀tù ọ̀nà tá a gbà kó goro ọ̀tá dáòde gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kọ́ máa kọ́ àwọn tó bá wá jẹmọ́ bí ìpẹ́rẹ́ ogun kéékèèké ọmọ tẹ̀lé yẹn lọ yóò dáa fún ọ. torí n tó jẹ mu wa torí mo mọ̀ pé bó ṣe kéré lọ́jọ́ orí tẹ́ àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́ kan tó bá ti mọ̀ ń pa ẹ̀ yóò fi sọ́dún náà dọ́kin ni yóò fi sọ́dún akin ní títa sọ nǹkan tó kéré ni nígbà tí ọjọ́ ọba ìwọ̀ àsọdé tí ọba adé mọ́ lọ́la kùtù òwúrọ̀ àwọn kàsọdé o ṣeun o ṣeun mo dúpẹ́. ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ kan ni mo mọ̀ bá wá síwájú yín ọ̀rọ̀ ìdílé wa sì ni torí ó wù mí ká fẹnu ọ̀rọ̀ jóná láti bẹ̀rẹ̀ báyìí kó tó di pé àwọ̀ wọlé. ṣé àwọ̀ ọ̀rọ̀ náà. àwọn àgbábọ̀ wọ́n ní bíbí ọba tẹ̀ tí bí ọba wọ́ ẹni abínilé tó pè ń bàbá fún ni tá a bá ní parọ́ ẹ̀yin lẹ̀kùn bàbá mi ẹ̀yin lẹ̀gbọ́n mi a sì jù báyìí náà lọ tọ́ ọ̀rọ̀ balógun ò ṣe balógun lẹ̀ yìí tí wọ́n ní àwa jẹ káwá wípé ìlú tọ́ bí wọ́n ṣe ní àtọ̀ tí wọ́n dífá tí wọ́n gbé fá sánlẹ̀ tí ifá wa ń sọ wípé èmi àbúrò yín lọ́mọ tọ́ sí ẹ dákun bò ní àṣírí lọ́kàn yín tàbí lójú yín. mo ní ẹjẹ́ ń béèrè n ò fẹ́ fọ́ padà yín lójú. Akínlábí. mọ̀ ń jẹ́ yín o. ó tún ṣòro bí èwe ni ṣé bí kóyè ó má kúrò lé wa ni bóyè yóò bá ti kúrò ní ìdílé wa wọ́n bá bí fá bá mú ọ èmi ni fá mú àbí kò yé ọ bẹ́ẹ̀ ni. àgbọ́yé. wọ́n ó pè mí ní bàbá olóyè àbúrò mi sì lóyè yìí mú inú èmi náà ó dùn gbogbo nǹkan kí nǹkan tó bá yẹ kí n ṣe kí n fi tì ọ́ lẹ́yìn ní fi tì ọ́ lẹ́yìn. mo dúpẹ́ fọlọ́run a dúpẹ́ lọ́wọ́ elédùmarè tí ọ̀sá fọ̀ fún gbèmú nínú ilé wa. bàbá tiwa náà èyí ṣe alánìkan jẹ. èmi náà kàn wí bẹ́ẹ̀ ni sẹ́rí ẹ wò ó bí èbá ṣe pọ́rọ̀ ìlú tí èsè wípé tí wọ́n fi ń tọ́ láti gbà wáṣẹ̀ pé dandan ifá ni èmi mọ̀ wípé yín lẹ̀gbọ́n mi àbá tí máa dùn mọ́ra wa lọ́ọ̀ bákan wípé ẹ̀gbọ́n mi ni ẹ gbé fún o bó ṣe tó àti bó ṣe yẹ. bí wọ́n ti ń ṣe láti gbà wáṣẹ̀ nù bẹ́ẹ̀ náà làwa lòó ṣe ifá la fi tọ́ ẹni tí ifá bá sì mú òun ló lóye ńgbà bàbá mi ifá ni wọ́n fi tọ́ ifá sì mú bàbá wa àbí bí ifá bá mú ọ èmi ni ifá mú kó yẹ má kúrò ní ilé wa ni ṣé báwa méjì rèjì yìí náà ló kù. ìjọbalẹ̀ mi. ó tì. lásán dákun jọ ebi ń pa èmi o. bàbá ti ṣe tán lọ. ẹ ǹlẹ́ o. ẹ rọra wa ẹ rọra. bàbá mi. orí yín ò ní burú o. àṣẹ. ẹ má bínú. bàbá mi. èèyàn pọ̀ tí mò ń dá lóhùn ẹ má bínú. ẹ káàbọ̀ ẹ dákun. ẹ káàbọ̀ Kásòrò. bàbá mi ẹ wò bàbá ló rán wa ń ṣe mo wá wò pé inú ìlú wa la fẹ́ là kọjá kíní kan mo wá gbọ́ tí mo fi torí ẹ̀ wá wọ́n ní ẹ̀yin àti ẹ̀gbọ́n yín pé inú ìdílé wa ló yẹ balógun kan. bẹ́ẹ̀ni. wọ́n wá lẹ́yìn àtẹ̀gbọ́n yín ni ẹni tí fá bá mú ní ọ̀bọ̀ sórí àpèrè balógun ẹ̀yin ò lè mi wá torí ẹ̀ wá pé mo gbọ́dọ̀ kọjá kí n sì yàdọ̀ yín bàbá mi èmi ọmọ fẹ́ kẹ́ ẹ bá wọn joyè balógun ẹ mọ̀ pé olówó lẹ́yìn ni olówó ipò ọlá ló yẹ kẹ́ ẹ máa dá kẹ́gbọ́n yín olóògùn làwọn káwọn wà ń po balógun kẹ́yìn máa dọ́là olówó pé ẹ̀gbọ́n mi ló wà ń bẹ̀ bàbá mi kò wù mí kẹ́ ẹ joyè balógun ẹ dákun. owó èrè ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ń wọ̀ gbọ́dọ̀ pọ́ ọmọdé ń ṣe ọ́ oyè béèyàn bá lówó
ìfi royè ni ẹ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ ní ipò agbára tàbí kápẹ́ láṣẹ. bàbá mi ẹ̀yin tí ẹ̀ mọ́ dòun lóhùn ọmọdé ní í ṣe sẹ́rí àwọn afẹ́kẹ́ jẹ́ oyè yìí o torí pé ẹ̀yin yín la wà òun pariwo ní ìsìn pé ẹ má gbé o bàbá ẹ gbé tó bá ní ẹ má fà bàbá mi ẹ fà àwa wà lẹ́yìn yín torí pé ìdùnnú tiwa ní ọ̀jẹ̀ àwa ń kọ́ sí ogun ni bẹ́ẹ̀ ìbá wa joyè yìí sọgbọ́n apábàtà apàjẹwọ́jẹwé tí wọ́n nínú ìlú yìí kódà ìlú bàbá tó bí àwa gan lọ́mọ gan àní fi bẹ̀sẹ̀ lù mọ́ ìyá yìí láwa fi ṣèlú ṣé mo jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá. ó ti tó ọ àti kíní àti kejì kò sẹ́ni tí ò rí wí ṣùgbọ́n tí mo kàn fẹ́ jẹ́ kó yé òun ni wípé owó mà dáa pọ̀ o Èdùmàrè má fi gbẹ̀yìn lọ́rọ̀ wa olówó ṣe ń gbogbo tán síbẹ̀síbẹ̀ ó níbi àárún owó. ẹ wo bàbá mi èmi tún wá lórí kan tí mo fẹ́ kọ fún yín ẹ mọ̀ pé ẹ ti mọyè yìí jẹ́ ìwọ ọ̀nà. ìwọ pápá ìwọ ọ̀nà. ṣé fẹ́ẹ́ rí bàbá mi tẹ́ ìbáwọ̀ àwájú báyìí tẹ́ bá ti ń pariwo ayé àwọn ọmọ ní jọ́mọ̀ ayé jọ́mọ̀. wọ́n jọ mọ̀ lẹ́yìn kẹ́ mọ́ mọ́ nígbà ẹni tí ò bá nírú ẹni kò lè mọ iye ẹni. má bàa jà ọ̀rẹ́ rẹ ni ọgbọ́n ẹ wí irisẹ́ n ò ní ṣaláì sọ pé ẹ wí dáadáa ẹ̀yin ni wọ́n bẹ̀ ń ó tù yín ẹ jọ̀ọ́ bó bá kọ̀ láti bọ́ sí i lọ n ò fẹ́ jà n ò fẹ́ kẹ́ ẹ fa dúkùú kan láàrin ẹnikẹ́ni ṣùgbọ́n oyè balógun èmi mọ̀ wípé ọ̀rọ̀ tó wó bá sọ ti ilẹ̀ ní ògbé ńgbé olówó bá ń fa nǹkan àìlè náwó làápè tiẹ̀ ní àbítèwo tí òfin ní bọ́ sí lọ́wọ́ n ò fà lágídí o mò ń wo po ara mi ni mò ń wo bí elédùà dáńsí ipò tó dá mi sí ni bó o bá lò lọ tó o bá tún láṣẹ lẹ́nu tó o já kíkanjú ọ̀pọ̀ ò torí ìjàkadì jẹ́ balógun mọ́ agídí kọ́ la fi ṣe kinní yìí owó là á fi ṣe kọ́ranra wọn lọ́ọ̀ni bíi méjì mẹ́ta oríire rẹ ni bí n bá jẹ́ balógun láìsí jẹ́ náà orí burúkú kọjá fún ọ. dákun mẹ́rin lọ́kẹ́ bàbá ẹ̀ dákun sóúnjẹ wà ńlá. ọ̀tún àgbà òye kí wàá lóde tá a dákẹ́ ibi ẹ lọ ifá tẹ ẹ dá ta ni wọ́n mú àbí ìfọ́sàfọ̀n yóò sì mẹ́nìkan. ó ṣe ń jàre olóyè àṣepa kò yé mi o ìtọ́tún wọn dákẹ́ bí odò tí ó sàn yìí ò yé mi àbí ọ̀rọ̀ sáà ní tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù ibi ó lọ bí ó bá sá jẹ́ ọ̀tún yóò yà ó sí ni yóò mú kánú ọmọ òye. ẹ̀yin olóyè èmi náà ṣàdédé dákẹ́ sí bí odò tí ọ̀sán ibi tá a fojú sí ọ̀nà ọgbàbẹ ní. bíi tìbò. ẹ̀kọ́ sojú mímu bíi ibi a tìbò. fojú sí ọ̀nà ọgbàbẹ lọ. àwọn bàbá wa wọn máa pòwe kan wọn á ní bó ti tọ́ ti kú tipẹ́tipẹ́ bó ti gbà ń ṣàìsàn bó ti lè rí arí lókù tó gbòde kankan. òótọ́ ni. adéfá lóòótọ́ ṣùgbọ́n èròǹgbà wa ni pé akínlábí lọ́yẹ̀ fáwọn mú torí pé ó lóògùn ó sì làkínkanjú. akínrà ọmọlá àbúrò rẹ̀ rí olówó ni ṣùgbọ́n gbà fáwọn mú yàn akínrà ọmọlá ní fámú. ní tí mo fi wá dákẹ́ láti sọ̀rọ̀ ni pé wọ́n ń pàlàn léèdà áńbèlè tà sí ọ̀nà oko ká tó wá sọ̀nà ẹnu ṣe bá wà lánàá àwọn láti dífá kí ló tẹ́ tá a ṣe àyídáyídá rẹ̀ káfẹ́ ntọ́tọ́ ní ntọ́ yẹ ká lè nífọ̀kànbalẹ̀ ńlù ká lè sùn ká lè fojú lóorun ọ̀rọ̀ tẹ̀mí ojú bá ń lọ. ọ̀tún èmi ìjàdùn oníṣẹ̀ṣe kó do ńgbà fa ti jalè tó ti mú un tí ó mú un ibi ó tọ́ ni fatọ́ wa sí un kò sí wàhálà kankan fún wa ká gbà fúnfa ni. ló kò sí ọ̀rọ̀ ń bẹ́nu tí yóò tún sọ o torí n tá à ń pè ní ipò balógun
balógun ẹni tó lóògùn tó lè jagun oyè balógun yẹn mẹ́sàn-án oyè kékeré nílùú àmọ́ ọ̀rọ̀ tí wọ́n náà sọ bó ti yẹ kó rí nù àmọ́ kí gan wà lábẹ́ ṣe ti báyìí. kò sáà ṣe kankan. gẹ́gẹ́ olùkọ́sí jẹ́ ń bí ọ ṣé wọn a máa fowó jagun ṣé wọn a máa fowó jagun àbólówó wo ni wọ́n fẹ́ kú. àbí wọn ló gbójú ogun lọ. ọ̀rọ̀ ẹ yé mi gbogbo ń tẹ́ ń fa yìí kò tó fà o lọ́dọ̀ tèmi ìtì ọ̀gẹ̀dẹ̀ ni o dákun bí ogun bá yá tọmọ ogun lọ bìbà tí ẹ lọ sí i bí ò bá sí àgbá ètù tí ò sí nǹkan ìjagun mèremère ṣógun ó jà ṣé yóò jà sọ ń fún mi tó lówó ṣe tì ọ̀rọ̀ tó wọ́n bá ti ṣe tilẹ̀ ni ó gbé. ó ti dá ó ti dá wò mí ọ̀run yá bọ̀ kì í ṣe mọ̀nà nìkan. ìròyìn ayọ̀ mọ́ mú wá fún yín. àìréwù rẹ lọ́sàn. bàbá ṣé ẹ mọ̀ pé èmi náà ń dífá láàfin pé ẹni tó joyè balógun èmi mọ̀ ìrẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ kọjá ni mo tẹ́tí sí ṣebí ẹ̀yin ni akérèmọ́lá. bẹ́ẹ̀ni. ẹ̀yin lè lédùn àmú pẹ́ gorí ìtẹ́lẹ̀. akiri túfọ̀ ọbẹ̀ rẹ̀ àríyìírísọ rẹ yìí ọlọ́run ṣàánú rẹ ni. bàbá yìí mọ̀ sẹ́rẹ̀ òótọ́ mà ní gẹ́gẹ́ bí orúkọ bó ṣe ń rọmọ ẹkún mọ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ òótọ́ ni o bàbá ẹ̀yin náà mú o. èmi ni a mú. lágbà ọlọ́run. ó fi tí ara rẹ gbọ́ báyìí. tí ìbá tó wá gbọ́ dáadáa láàfin ìgbà táwọn olóyè tún jáde kúrò láàfin mò ń yọ kẹ́lẹ́ tẹ̀lé wọn gbogbo ọbọ̀ ṣe ń sọ lọ ẹ̀yin ni o ẹ̀yin ló kàn. o ò ní dààmú ọmọ yìí ajẹpọ dànù níbi afẹ́ gbin obì sí obì lálẹ́ òun èmi ni a mú wọn ò tiẹ̀ sí á ní mú mi ẹ̀mí mi yìí tàn mí jẹ ẹ̀mí mi a máa sọ tí wọ́n jẹ fúnra mi n sáré òsì àti wípé ifá ò tiẹ̀ sí ní mú mi nígbà tójú ifá ọ̀fọ́ tétí ifá ò di ifá ò sì fẹ́ kẹ́nu tòun náà gbẹ bóò ni ò ṣe ní mú mi ọpẹ́ rèé ìwọ ló sì kọ́kọ́ gbọ́ ni mo sì kọ́ gbọ́ lẹ́nu rẹ̀ ò ní rìn lásán ọ gbọ́dọ̀ gbọ́rú rẹ̀ kí ìwọ náà máa yọ̀tọ̀ mi ara rẹ̀. bẹ́ẹ̀ ni bàbá bẹ́ẹ̀ ti yín rí. akẹ́kọ̀ọ́ mi. ó bàbá. kọ́ mi o. ó bàbá mo ti ń bọ̀. o ò ní dààmú yóò dáa fún ọ oríire ò ní burú wò ó bá ń lọ bí ìgbèrí mi wà apá kan báyìí ó rí kẹ́ne kan tí mo ṣe lọ́jọ́ kabẹ̀ mo rárá di rúgúdú báyìí gbé àmì bá ń gbé a. a kú oríire o. mo bá wọ náà dúpẹ́. èmi náà dúpẹ́ pẹ̀lú. mo bá wọ náà dúpẹ́. orí yín bá ti sanre tèmi náà sanre nù. ó di dáadáa ó di dáadáa. o ò ní jí sẹ́kísẹ́ o ò ní gbọ́gbọ̀kúgbọ̀ ìwọ máa lọ tiẹ̀. àìsó sàlójú ọ̀fọ̀n wọ̀mí akirítúfọ̀ ìwọ náà gbádùn ayé rẹ ó fojú ara rẹ rí báyìí ọfẹnu rẹ sọ ó yẹ kó fọwọ́ rẹ gbá dáadáa ńgbà mọ̀ ṣe falafolo ìwọ náà máa jayé orí rẹ. yé orí mi burú ọ orí mi gbàre. má jẹ́ òtó bá mu ó yé mi ó yé mi ẹni tí ọba rówó rí owó tọ́pọ̀ àmọ́ sọ di wèrè o ò ní ya wèrè orí rẹ ò sì ní dàrú wò mí tọ́jú ẹ rẹ o má rìnrìn òsì lójú ọ̀nà. ẹ jẹ́ tètè máa lọ àìgbówó rìn lóru ẹ jẹ́ máa lọ bàbá ẹ ṣe wọn. èmi nìkan tó ẹ jẹ́ máa lọ bàbá ẹ ṣe wọn o ẹ ṣe wọn. ilé o kí ilé o. ṣé n ò wú àgọ̀ irú ọmọ yìí wá sọ̀rọ̀ fún mi mo sì ti yá àgbà bẹ́ẹ̀ máa ń gbowó tàbùà fún ó yẹ ń rárí dájú ṣùgbọ́n eléyìí sóso fófó kan ká má bàa bẹ́ẹ̀ rí. Àlàrí ó ní mo ràn lọ́wọ́ ní ìsinyìí o tó bá wá yá kémi náà ni mo ní nǹkan ṣe ń lé wa kó wá ràn lọ kọmọ ní ìyá mi sọ pé ọbẹ̀ rẹ̀ èwo wá ní èwo ní regun. yìí ṣe regun o ọ̀rọ̀ ni. mo ti ẹ̀ rántí ìyá mi mọ̀ ní akínrọ̀mọ́lá mọ̀nà gbòye balógun fún. bẹ́ẹ̀ ni akínrọ̀mọ́lá. láti rí wọn.
Akínlábí wa ń kọ́. kí ni tó ń paagùn ó fẹ́ jẹ́ òtúlù mọ́ba lórí. Olówó náà wá fi iná gbóyè balógun fún. Olówó. Olówó sọ gbogbo tán ìyá ní òjò ọmọ tálíkà. Ṣé wo mọ̀ pé olówó ń duyè onípàgùn ń duyè wọ́n wá gbóyè fòlówó? Ṣé wo mọ̀ pé onípàgùn ní òpó olówó ni? ní kí ni sọ mọ̀ pé olówó bó ti wà gbogbo ọ̀nà kan náà ni ó ṣe fowó ra gbogbo nǹkan tó bá fẹ́. bẹ́ẹ̀ ni. àfi kélédùn àmọ́jà agbórí òsì wáyé. àmì o. ó lágbára o. kábíyèsí kábíyèsí o kábíyèsí o kábíyèsí aláṣẹ èkó gbogbo yẹn o ọlọ́dẹ ní èdè tí yín náà ládé. bàbá olóye. Akínrọ̀mọ́lá akin owó akin owó lẹ́yìn owó ló tún kù. bẹ́ẹ̀ ni wọ́n síbẹ̀síbẹ̀ gbogbo ẹ̀ abẹ́ ìfúnbalẹ̀ lọ́wọ́ wọ́n bọ̀ omi gbowó ìlọ́ọ̀bẹ. lọ́ọ̀dọ̀ Àdìgún tí mo bá mi ń ṣàgbàrò oko sọ fún un pé mo ní owó nu kó o gbé fún un kó ṣiṣẹ́ mi bí iṣẹ́ o èyí tó lè fà bínú mi ni kọ́ mọ́ ṣiṣẹ́ mi bí iṣẹ́ kọ́ wá máa fi iṣẹ́ falẹ̀ béèyàn bá ti bẹ̀ èèyàn ń ṣẹ́ èmi náà ò ní fi ya owó jò ń tẹ̀ torí oògùn aláàrú ìgbẹ́ kó ṣiṣẹ́ mi bí iṣẹ́ o lọ́ọ́ bá ń gbé fún un. Akínrọ̀mọ́lá. ẹ má bínú ẹ wò ó èmi tí mo rán yàn ń ṣẹ́ ó yẹ kémi náà tọpasẹ̀ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí máa ń mú àwọn ọmọ ń hùwà tó wù àánú. mẹ́wàá òjòjú ẹ ní. mo ń ṣe kúre olóyè. Akínrọ̀mọ́lá. Kẹ́mi Ọláògùn. òmòye yìí jẹ́ èwo nà èwo ń pápá. ẹ dákun ọgbọ́ ìwọ ń tiẹ̀ ọmọ tí ń gbé owó lọ tí mo rán sí ìyàn bá ń tẹ̀lé kọ́mọ gbowó mi yabò mi ń pé lólè o kò ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú mi o bá mi sọ kó rí i pé bíi tí mo rán lọ́lọ́ mọ́jì orí ọ. ẹ jẹ́ pé ojú mẹ́wàá òjòjú ẹni ni o. èyí sọ̀rọ̀ ọ̀bẹ rí lójú ọmọdé wo lọ́rùn wọn máa wo ni mo dọ́gbọ́n ràn jáde ni kì í ṣe wípé ọmọ tí mo rán sí ọmọ bí mo rán olóye. láti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ sí. Akínrọ̀mọ́lá ìwọ ni fámú ìwọ fámú orí ó ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí ni pé ifá náà bó sì ṣe o kò lè má rí bẹ́ẹ̀ nítòwó owó ń bẹ nítọrọ jaburata ifá ò fọ́jú tí ifá wàá rí èèyàn ńlá olówó pọ̀rọ̀ kú ẹni yìí yóò rí lẹ̀ ifá wà ní ó dá o fi kinní kan lẹ̀ nǹkan kan lọ́rùn. olóye Akínrọ̀mọ́lá. gbẹ ń bọ̀rọ̀ Ọlọ́run ó ti dàbí wípé ó fẹ́ pakọsọ lákọ̀ọ́kọ́ náà mo dúpẹ́ pé èmi ni fámú elédùn àṣẹ. ẹ yọ̀ fún mi inú mi sì dùn ṣùgbọ́n èyí tẹ̀ ń bá a lọ èyí tó fi hàn wípé àwọn kan tí wọ́n ń fi aṣọ kan lẹ̀ kan lọ́rùn ẹ̀gbọ́n mi nù. n ò wá rò lójú ẹsẹ̀ rò ó. ẹ wò ó ẹ má jẹ́ àdọ́lọ́ ńlẹ́bi elédùà ní í ṣe nǹkan fún ni ó rí wọn lẹ̀ lóòótọ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n kó tó fún èmi ní n tó fún mi ṣùgbọ́n síbẹ̀ ọmọ bàbá mi ní n ò gbọ́dọ̀ yọ ọ́ tí n bá ti ṣe ní ọ̀sẹ̀ n ò fẹ́ kọ́ lọ ọ̀nà bẹ̀ ó ti yé mi n bí ọ̀rọ̀ ọ̀hún mo gbọ́ yé èmi ní fámú. bó ti wí ni ó ti rí gẹ́lẹ́ nù. elédùà ọmọ sí o àmọ̀ dúpẹ́ o ayọ̀ adúpẹ́ lọ́wọ́ orí ẹni àbàrà kínkín mo dúpẹ́ o olóyè ẹ gbádùn mi àjọjápọ̀ àyà ni àrùn bẹ̀ báyìí tá a pàdé gbọ́ rẹ̀. tí o máa kán tó tàtẹ̀yìn wá lọ. sí ọ kábólówó tẹ ọ wá sànjú kábàṣẹ́rà dáradá tán lọ. olúwẹ̀ ó tajú tán tó ń gbẹ́lẹ́ ta lọ. ẹ sún mọ́ mi. wo ò ní pààyàn. àṣẹ. ibùdó tó wà ronú lọ.
ẹ wò ó wá jẹ́ kó yé Olúmọ wípé gbogbo ẹmu tá a bá lò lọ́jọ́ náà. ọ̀rẹ́ mi ò wọ máa pè jálẹ̀ torí pé tó o bá pè jálẹ̀ àwọn tèmi ò ní mọ̀ já sí i mo sọ pé Olúmọkò ẹ ó sì rí etí ajá ní mọ́kò òkòkò èdè tó wà ní ọgbà ọlábà pa àpò. ọ̀gárẹ̀ orí mi sì ti ń wú. mò ń gbọ́ tiẹ̀. gbogbo ẹmu tá a bá wá lò lọ́jọ́ náà èmi kìíní burúkú yìí ń gbélé. ọ̀gárẹ̀ ó ṣoríire. ọgbẹ̀múlẹ̀ àṣẹ. pẹ̀lú tó wá sí orin mi ń gàkẹ́ orin mi ń gàkẹ́ ń wá sọ fún gbogbo àwọn ọdẹ ọ̀dọ́ tíá wípé ẹ wọgbó ẹ pọ̀yà ẹ pàgàlà ẹ pàṣọrọ gbogbo àwọn ọdẹ táwọn wà lòun gbọ́dọ̀ náà pátápátá èmi kìíní Àkànjí ń gbélé. ó ti jẹ́ mọ̀nù. àti ó kọ̀ lára yìí láti máa gba ẹran. bẹ́ẹ̀ tí ẹ rí ọjọ́ ń lójú. ọmọ tí mo lérò pé ó ṣe ẹ̀bá mo lérò pé ó tẹ̀. ẹ̀bá tí a jẹ́. ọ̀yá mo fẹ́ fọ́ gbogbo yín lẹ́nu mo fẹ́ gbé yín débẹ̀. ọ̀yá gà débẹ̀. gbígbé tí mo fẹ́ gbé yín débẹ̀ ni pé mo fẹ́ gà pa. ọ̀yá gà bẹ́ẹ̀ tí ẹ rí. gà. òun rèé. wọ́n tún rè. sọ̀rọ̀. ẹjọ́ gà o. mo ń gà pa. wọ́n ń gbàgbọ́ lẹ́yìn ògbóyè ògbóyè báyìí. ẹ mo tí wà fẹ́ ṣètò àwọn ọmọ tí wọ́n gbẹ mu wá tẹ́ mo gbé fáwọn èèyàn pé ọ̀rọ̀ ẹgbẹ́ mu o kódà tẹ́ màá tó gbé sọ yẹn lẹ́nu báyìí kí èèyàn má lọ apá méjèèjì wọ́n tó gbé sọ lẹ́nu fúnra wọn ẹgbà àtàwọn tí wọ́n máa gbé ẹran ẹgbẹ́ tí wọ́n gbé síwájú yẹn. àwọn omi dánú mo. kí èèyàn má wà lọ́wọ́ méjèèjì tẹ́lẹ̀ máa fi ẹran ẹgbẹ́ sí yẹn lẹ́nu báyìí àmì ó sì tó wọn. ẹ máa gbọ́ àwọn ọmọ tí wọ́n máa gbé yín rẹ̀ sẹ́pẹ́ wọ́n máa fọ ọ̀rọ̀ ń gẹ̀ sẹ́kẹ́ ẹ bá kọ́ lórí ọyàn rẹ̀ ó lè tọ́ ara èmi ò tó wọ́n wọ́n mọ̀ dáná o ayé mi mà ta o. ìwọ lọ sọ pé kí bàbá yìí ó joyè. èmi mà ta o. oyè ti wá dé báyìí. ee wà ní nǹkan kan tó fẹ́ ṣe ìyún ọ̀dà. kódà. ó ṣe nǹkan o ó ṣe nǹkan o. sẹ́rí ibi tó burú jù ni pé àwọn ọmọ tó ní wọ́n mọ̀ fọwọ́ rìn yàn láyà wọn wọ́n mọ̀ dáa pọ̀. ọ̀dà ọmọ tí wọ́n fẹ́. sẹ́wárì ẹ ṣeun sẹ́rí ọ̀tọ̀ ní tọ́lú. ọ̀tọ̀ ní tọ́lú. ọ̀tọ̀ tún ní tọ́lú wò. sẹ́rí ti tọ́lú wò gangan lẹ́yìn tẹ́ ẹ jẹ́ tèmi mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ mọ̀ ṣeun àyà ìbára ẹni dúmọ̀ràn ara ẹni ṣùgbọ́n ẹ̀yin lè yan tèmi ṣe ń gbọ́ ṣe wá rí ibi tọ́rọ̀ dé dúró yìí ẹ mọ̀ gbádùn mi gan o. ọ̀rẹ́ mi ṣe ń jẹ́ ọ̀tán jàǹtán ṣe ń jẹ́ ọ̀tán ṣe ń gbé ọ débẹ̀ gbé wa débẹ̀ lọ́jọ́ tí o bá ti yí ọ ẹ pa mí. o lè kú. Olúmọkò wà mọ̀ gbọ́ àwọn alágùdà ayọ́ náà ọba yóò síwájú wọn. Olúmọkò àgẹ́wì lọ́jọ́ náà ní sọ́ọ̀kẹ́wì lọ́jọ́ náà. n ò gbọ́ tẹ́ wí kò ṣe kíni. kò ṣiṣẹ́ bàbá wọn ò fọ́ ọkàn rárá. wọn ò fọ́. ntẹ́mi ń wò nínú oko wọn yóò ti tó jẹ fàtí ẹ ti fọwọ́. níṣẹ́ tèmi gbé fún wa tí a ti gbowó lọ́wọ́ mi ìjẹfà níjọ́ mọ̀ ń rán ọ sí i kí ni mò ń sọ ń jọ́ náà lọ́rùn ṣé o ti rí sẹ́ báyìí ó sì rò mọ́ mi ẹ bá ń mówó mo wá wò pé ṣé mo jẹ́ nǹkan tì ní ẹ̀ èmi náà sì rò lọ́kàn ara mi wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ó fẹ́ lo owó ọ̀dà àgbà kọ́kàn rí ó lè bá wà nù sẹ́ tí mo gbé fún ọ lọ́ bá gbowó tán lọ́wọ́ tèmi mọ́jọ́ àrìndẹ̀ tí wọ́n kàn dá mọ́lẹ̀ tí wọ́n kówó lápò rẹ̀ n ò ṣiṣẹ́ fowó tèmi àbí ojú yìí jojú ẹni ọgọ́ ẹ̀rọ kò mà làwọn kinní yìí ó ti dà wo ìwọ́n tiẹ̀ ọ lọ bá yòókù rẹ torí béèrà bá fi ni pegi á mú àdánù ni lọ bá ń bá yòókù rẹ sọ fún wọn pé mo ní wọn wá Dìgún lọ àti gbogbo ẹni àjọ ń ṣiṣẹ́ ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ní Àdìgún tá ẹ bá rí ẹgbẹ́ ẹlú ẹ̀kọ́ lọ́gbọ́n ẹlú gidi kẹ́ ẹ dá nǹkan sí la kápá rẹ̀ ó fẹ́ dá tó bá dá n ó tọ́jú rẹ̀ ẹ nà á. ẹ dákun yìí ṣiṣẹ́ bàbá Akínrìnmọ́lá ẹjọ́ ẹ fún mi ní ọjọ́ péréte díẹ̀ ẹjọ́ yìí ṣe ẹjọ́ ẹ dákun. o ò lè ṣiṣẹ́ o sì mowó ná. ẹjọ́ tó bá lè wá dáwọ́ bá wa padà fún ọ a sì kọ́ ọ lẹ́kọ̀ọ́ lónìí ẹjọ́ ẹ dákun òní ìlà kọ́ ọ lẹ́kọ̀ọ́. ẹjọ́
ìyá mi o ìyá mi o ìyá mi o ìyá mi o. Kí ló dé? Àwọn ọmọ akínú ọmọlá ni o. Ìyá mi, àwọn ọmọ akínú ọmọlá ni. Àwọn ló dẹ́bùrú mi lójú ọ̀nà. Wọ́n gbéṣẹ́ fún mi ni, n ò sí ní n ò ṣe. Wọ́n máa lọ dẹ́bùrú mi lójú ọ̀nà. Wọ́n wá ṣe lúlú ìpọ̀ ìyá mi. Ògùn mi ní sùn mi. Sẹ́nu bí ọmọ náà nù. Ìyá mi, n ò lè pọ́nrọ́ fún yín. Ni wọ́n máa ń ná ọbẹ̀ wọn sí ọbẹ̀. Sáwọn ọmọ akínú ọmọlá ni wọ́n wá sí ọ báyìí. Bẹ́ẹ̀ni ìyá mi. Lórí pé wọ́n gbéṣẹ́ fún ọ ríbiṣẹ́. Bẹ́ẹ̀ni. Ìjà wọ́n ti rí ipò léèyàn ni. Wọ́n wàá jí oúnjẹ wọn báyìí. Ìpẹ́ran tí wọ́n fà tí ọ̀já ni wọ́n ń pè ń tìṣó. Ojú wọn rí làtàlátà bàbá làrúbá. Wo dìde ńlẹ̀ dìde ńlẹ̀ láàrin ọkọ mi. ẹ̀yin èèyàn mi ẹni ó lọ ti lọ kò sẹ́ni tí ò dùnnú wa ìwà láàsọ ni àbí ìnáwó àbí tùràkánù ìlú àmọ́ ẹni tí mò ń sunkún ariwo lásán nípa èèyàn gbẹ́lẹ̀ báyìí ló pàkú mọ́ Olúmọ gbìyànjú bí wọ́n ṣe tètò bí wọ́n ṣe gbẹ́lẹ̀ láti palẹ̀ òkú bàbá rẹ mọ́. ẹ bá mi palẹ̀ òkú bàbá rẹ mọ́. ẹ bá mi lágbára elédùn ààrẹ ní dààmú. àṣẹ. iṣẹ́ ìwé ni mo fẹ́ lọ kọ́ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n ní kí n lọ kọ́ sí ogun. ó sì wá jẹ́ pé ìbàdàn gún mi lọ́kọ̀ ogun òní bàbá wa wá jáde láyé. ó pọ̀ tó ní o. ìbúdọ́rọ̀. Olúmọ orí ọ̀nà. ẹ̀rọ òrà mi ká lọ sọ̀jà. bàbá wà lọ́wọ́. ẹwọ́ ẹ̀yin ọ̀rẹ́ mi wọ́n lẹ́ ń bá gbẹ́lẹ̀ ló pa ẹni sunkún ariwo lásán nípa tèmi mi já pàmò. Olúmọ̀kù akọ́kẹ́ ìsọ̀dẹ ọkùnrin ṣe bí ọkùnrin ní kí ẹ lọ palẹ̀ bàbá mọ́. mọ́ríbà bàbá tó bí mi náà. tí wọ́n bá jó jàrá ibi ní ìdílé. ẹ̀dá lọ palẹ̀ bàbá mi mọ́. ìyá kéré gbogbo ẹlẹ́yẹ ni mo mọ̀ tí bá múlẹ̀ o ìyá kéré gbóhùn mi o. ìyá kéré máa ń gbóhùn rẹ o ayé máa ń gbóhùn rẹ. ẹ ṣeun gbogbo ẹlẹ́yẹ ẹ ṣeun. gbogbo ẹlẹ́yẹ ló ti bá múlẹ̀ ayé máa ń gbóhùn rẹ. káàbọ̀ ẹyẹ sóró mọ ga mo ṣe tó báyìí mo fẹ́ béèrè ikú tó pa bàbá mi mo sì fẹ́ kẹ́ tì í lẹ́yìn. ọ̀dà kò burú níwọ̀n ìgbà tó ti sáà di ọgbà ó ti di dandan kí ọgbà gbà ọ́ nítorí pé kí ni a kì í gbélé pagún a kì í gbé ọ̀dẹ̀dẹ̀ ká pa ẹ̀fọ̀ a kì í gbọ́dẹ̀dẹ̀ pẹ̀fọ̀ àfàtì. gbogbo ẹni tó bá ní bóun ló ṣe ṣe tirẹ̀ gbogbo ẹni bá ní bóun ní ṣe ṣe tèmi àfàtì. gbogbo ẹni tó bá ní kó mọ̀ débi tó ń lọ àfàtì. gbogbo ẹni bá ní mọ̀ débi mò ń lọ àfàtì. wojú mi kí wojú rẹ. ẹ káre. ó ti dọ́kun inú. ẹ ṣeun ẹ ṣeun. ẹ ṣeun ẹ ṣeun àní gbórí odó ká pèsè odó láàrin èmi àti yín ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ n ò ní gbà ẹ̀yin tó bẹ̀. ìyá kẹrẹ kàn mí o. òun lérò ọkọ ọ̀tàlélẹ́gbẹ̀ àti àdá wọ́n kóra wọn jọ wọ́n láwọn ò bọ̀ fún mọ́jà irọ́ ni wọ́n bá òkè lọ́rẹ́ yìí òkú lẹ́nu ọkọ. Táwa lè ní òbí. Ẹja sọ̀rọ̀ kápò wo ni bá mi lówó èmi náà ní sáré epo tí mo ní ta. Bàbá rẹ̀ olówó tó lúwa mi. Má sọ. Ẹ̀yin akẹwà mi, ẹ tún ń bá rojọ́. Ẹjọ́ kílẹ̀ ń bá rò. Ẹ máa tún.
ó sì òkú tààrà. orí ìyá mi. àbí ìka bọ́lẹ́sẹ̀ ni. ẹ dákun ẹ bẹ pa mí ẹ dákun. ó sì òkú tààrà. Àlàní ọ̀wá dáhùn látòrọ̀. èwo láriwo mo sáà sọ fún ọ pé mo fẹ́ dáwọ́ tẹ̀lẹ̀ ń bẹ̀rẹ̀. látòrọ̀ ló wá ń dáwọ́ tẹ̀lẹ̀. ariwo rẹ ti pọ̀ jù. ọ̀sìn kí a jẹ. Àlàní ọ̀rẹ́ èwo la tún rí gbọ́. ikú tí ń pojú gbẹ ẹ ni òwe ńlá ni mò ń pa fún ni. ikú tí ń pojú gbà ẹ̀ ni èwo ló kàn tiẹ̀ pẹ̀lú kú tó ń pojú gbà àtòwe tó ń pa fún ọ. ṣé títọ́ ọmọ balógun tán jí gbé òun ṣé kò tó àpérò fún gbogbo wa ni. ọmọ balógun kí ló kàn tiẹ̀ ń bẹ̀ pẹ̀lú ọmọ balógun. ìtumọ̀ òwe tí mo pa fún ọ gan-an nu pé kú tí ń pojú gbẹ ẹ ni òwe ni ń pa fún ni. sọ pé balógun lóògùn àgbẹ̀nbàbà rẹ àgbẹ̀nbàbà tèmi náà kí wàá la ní. wo bí ọmọ balógun tí wọ́n jí gbé àtàwọn agbésùmọ̀mí tó jọ ọmọ balógun gbé àwọn ló mọ tó pa wọ́n papọ̀ wò jáforí ààrẹ mọ́ jáfe èèyàn. jàforí ààrẹ mọ́jà fún yàn. wo tí ẹ pariwo tì. títí àárò tá a fẹ́ ṣe fádìò bó o la ṣe ṣe. èmi ò lè ráyè ló kọ àárò kankan o torí bá mi fẹ́ rán mi lóko ẹ̀gàn yóò sì gbà mí tọ́jọ́ mẹ́ta kí n tó dé. àbá rẹ fẹ́ rán olóko ẹ̀gàn báyìí ìgbà títí ẹ̀wọ̀n òun olóko ẹ̀gàn o oyè tó kára o ó ń bọ̀ wá kárẹ́ ẹ̀ dẹ́ o. iṣẹ́ wa kọsẹ́ fún bá mi ni bá mi ló rán mi iṣẹ́. bàbá olóyè ìyá tẹ ẹ bá jẹ ilé ẹ̀bà kúrò láyé kò tẹ ẹ lé bọ́m̀bẹ̀. ẹjọ́ ta wá ni wọ́n jẹ́ yín dìbò. tẹ́sí fẹ́ dàgbẹ̀yìn ọmọ yìí. kì í ṣerú wa. dákun ọmọ olóyè àtijọ́ ta ni àti dè mọ́bí jẹ́ ti fi àbọ̀ mi ẹ dákun ẹ ṣàánú mi bàbá mi ọ̀sán wò ẹ dákun. ọ̀rọ̀ tú ọ lẹ́rìí wọ́n dé wọ́n dé mọ́lẹ̀ bíi ewúrẹ́ oní tú ọ lẹ̀ ọ̀nà ìbọn òun ò ṣe tú ọ lẹ̀ ó ti di kálukú òde ẹni orí yọ dílé ni o ẹni orí yọ dílé ni. olóyè lẹ́yìn. olúmọkò olúmọkò ọ̀rẹ́ mi elédùà kò ní jẹ́ òṣìṣẹ́ ẹ ń bá ní kí tí ọ bàjẹ́ tiwọn ni ọ bàjẹ́ àwẹ̀ èwo lẹ́kún. báàmì ẹ̀sán ló ń mí ìjọba ni ó ti ń fìyà jí mi lójoojúmọ́ ẹ dákun. ó tún yẹ kó o kí olúmọkò ni wọ́n gbé ọ wá bì bí èèyàn bá déèyàn mọ́lẹ̀ kán fún un ní nǹkan jẹ èèyàn kírú èèyàn bẹ́ẹ̀ ni olúmọkò dí ọ mọ́lẹ̀ ó ń fún wọn yà jẹ ó yẹ kó ọkàn sára sí ni fẹnu jẹ bíi kínní. bàbá olóyè kú kàlẹ́ o bàbá olóyè gẹ́gẹ́ bí olóyè ìlú ní ti ń bẹ ńlẹ̀ gbogbo béèrè kí béèrè tọ̀rẹ́ mi olúmọkò bá ti bí yín ẹ dákun gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ sọ ni kẹ́ ẹ sọ mo sì fi ń dá yín lójú pé ká tó rírọ̀lẹ́ ẹ ti délé ọ̀dọ̀ yín olúmọkò ọ̀dọ̀wọ́ rẹ̀. bàbá olóyè inú mi ò dùn bí n bá ti ń bi yín léèrè kẹsì mọ́ dáhùn fún ìbéèrè àkọ́kọ́ irú ikú wo ló pa bàbá mi. tí n bá ṣàlàyé ṣé ó tún lẹ̀ bí ìgbèkùn tí mo wà yìí. bàbá olóyè ẹ mọ̀ tó káwọ́ àkẹ́yìn mọ́ ẹ sọ̀rọ̀. ẹ mọ̀ wo èso orí bàbá rẹ ló ti bẹ̀rẹ̀ o olúmọkò orí bàbá rẹ kọ́ ló ti bẹ̀rẹ̀ o látòrí balógun òjẹta èyàn balógun abìjà gbogbo gbìyànjú wá wá ni pé akílábí ni ó bọ̀ sórí àpèrè balógun ìlú yìí àmọ́ ọ̀pẹ̀lẹ̀ tí wọ́n gbé jẹlẹ̀ wọ́n ní tí fásálàyé ni akínrọ̀mọ́lá àwọn kan bá gbé kirikoto wọ́n gbé birikoto olúmọkò olóòtú ńlẹ̀ ló ṣàlàyé wa bí wọ́n wá ní ṣé takílábí ó wà á gbé ni wọ́n bá ní a gbọ́dọ̀ gbìyànjú kí ìyá yìí má jẹ akílábí gbé o torí ti bọ́ sí rẹ̀ jẹ n ò tiẹ̀ tètè gbà nígbà wàá gbowó dé. káròdù aṣọ èmi lára àlefẹ́ mu ara bí ń dá wa dúró jáde. olóyè ẹ̀yà ṣètò ọ̀sẹ̀ àdá wa dúró kalẹ̀. ẹ má má bínú sí mi
ti dá wa dúró pọ̀. ibi kí bá wolugi báyìí tó kẹlà kọ́rẹ́. ọ̀tún. kí lélẹ̀. àpèkánukò. àṣepa. owó. Kínlábí ló rán mi sí yín. Kínlábí. lórí àsọtí ọ̀rọ̀ wa. kí ló wá ní àbíṣe. ní ẹ máa fi lè sẹ́bi jẹ. ká fi ilé ìsẹ́bi jẹ láì ṣèkì ọmọ gbìyànjú o ọ̀dà ọ̀sẹ̀ o. ọ̀tún àgbòye ó máa ń kówó sínú àpò mọ́nu. ebi tèmi ni èmi wọ́n sì fún. tọ́dọ̀ tọ̀tún nù. ó ní fi iṣẹ́ òbí jẹ́. ká wá sọ wípé ó fẹ́ fi owó ilé ìrawòye balógun kọ́. àṣìpà ògbédè o fíra oyè kó o ìṣẹ́bìjẹ nìkan lélẹ́yìí ìṣẹ́bìjẹ lásán. àṣìpà òbí àtòyè ó sì jọra wọn. kó papọ̀ pọ́nipọ́nì. ó sì jọra wọn ó lóun ká fi ra òbí jẹ́ bọ́ bá mọ̀ pọ̀ fẹ́ wọ lọ́mọ. ó ṣe wọ̀n tún bó bá wá ṣe pé ibi oyè balógun tó mẹ́nuba náà ni ọkàn rẹ bá wà bí Kínlábí bá bọ́ sórí oyè balógun òwòde ṣìkìṣìkì. ó ṣe bọ́ tiẹ̀ mọ̀ pọ̀ ọ̀dà kò yè ká fi ṣe òbí jẹ́. ọ̀dà lukosi gbàdání gbàdání náà ti bí ọ̀dà wá ẹgbẹ́ dání bá èmi ń tèmi èmi ò fẹ́ o n ò fẹ́ ni ṣé ẹ mọ̀ pé àwa àgbààgbà mẹ́ta náà la mọ̀ díẹ̀ ta iye kan alábàáwọn náà sì ju mẹ́ta lọ nígbà ajé bá wa ti sìn bẹ̀rẹ̀ táwa àgbààgbà tá a báyé jẹ́ láti sìn lọ tó bá dọ̀la ṣé ẹ mọ̀ pé àmọ́ owó jìyà. ìyá kẹ́lẹ́ ìyá kẹ́lẹ́ ó ṣe mú nǹkan méjì tí ọ̀jọ̀ra àwọn sì fi ń papọ̀ báyìí. wọ́n ní owó ẹja òjò owó ẹja ọ̀tọ̀ lórin ó yẹ ṣe dàpọ̀ mọ́ bì owó òbí ṣe jẹ àbíbò ló ti ń sọ̀rọ̀ tí ọbí ẹni tí ó papọ̀ mọ́ra wọn. ọ̀dà o ẹni èmi àṣepa àwòrògùn aléṣìwọ̀dò ẹni ń ò fẹ́ ẹyin ṣé ẹ mọ̀ pé irinwó ẹja ní bẹ lómi ẹgbàágbèje akàn nísìnyí bẹ́ẹ̀ bèbí odò àwọn náà lọ rè é dí farọ́ fọwọ́n ránjọ́ kìíní àná wọ́n gbé lọ sábẹ́ òkìtì wọ́n lọ rè é dí pamọ́ fọlẹ́ òṣùṣù ọba ló ayé wa fọwọ́ lẹ́nu wò sí wọn rán ẹ ṣeun. má wulẹ̀ ń lọ owó ọ̀yẹ́ owó ọ̀yẹ́ ẹ̀bùn orí tó ní adúrú owó yìí kò rówó rí. ṣé kí ni ó wà níní. wọ́n náà ṣe ń ṣe bí ti ẹ̀tọ́ kọ́ lẹ́nu ń gbé fáwọn olóyè yòókù ń gbé fún àwọn olóyè yòókù àbí wọn náà ṣe à ń ṣe báyìí. bó ni o ṣe wà níní. kíni ṣé lè ní tiwọn ni tá a bá mú sàkọ̀tún tá a mú sàkọ̀tún kí làwọn Yorùbá ló kù. ọ̀tún ìsàkúsà. lukosi Akínlábí. lukosi Akínlábí. lukosi. gbogbo gbìyànjú wa ò mọ̀ rí bá a ṣe rò. báwọn ìgbìyànjú ò ṣe ló bẹ́ẹ̀ ṣe rò ẹ dúró náà ṣé ìwọ tí mo fojú jọ láàfin ìwọ náà ló fẹ́ gbẹ̀yìn bẹ́bọ jẹ́. kò rí bó ṣe róhun Akínlábí. báwo ló ṣe rí gbogbo owó tí mo gbé fún yín bó lẹ gbé sí. ó ṣe apàdé lè já mo ló ń gbò lọ́dẹ̀ ìgbìyànjú wa pátápátá Ifá padà ṣe tó wù ó ká wá sọ pé owó tó o gbé fún mi ni n ò ná kàkún ní owó ọ̀hún gbogbo ibi tó yẹ kówó ọ̀hún dé pátápátá lóde àmọ́ ìgbìyànjú ni tàgbẹ́ Ọlọ́run ló máa ní kí iṣu ta. kí ni lukosi ìgbìyànjú owó ọ̀hún dà. Ifá ló mú yàn. ẹ ṣe ẹ wá wò mí ṣùṣù ẹ fàṣọ mi yẹrẹ ńgbà tí ẹ ṣe pé babaláwo wọ ò ṣe pé babaláwo ọ̀hún tẹ ẹ pé babaláwo tẹ. lójú tiẹ̀ ló ti rí báwọn. àgbọ́yé. àmọ́ síbẹ̀síbẹ̀ bọ́rọ̀ bá kọ̀ níbù ìyá máa ná lóòrò bá a bá jọ padà fikùn lukùn ó yá padà ríbi kan tá a gbélé torí pé Kínlábí ojú ọ̀gbọ́dọ̀ tì wá o. ẹ̀yin ti dójú tì mí ẹ ti faṣọ mi yẹ́rọ̀ fọ́ ń gbangba ọ wàá máa fọ́ nùnú ẹ̀dẹ̀ mi àbí wò mí aláṣìṣe mi ni ó mà ti ṣe ara ẹ̀
ṣe bá àbúrò mi lẹ́ni ó jọ àbí. Ifá ní àbúrò rẹ lòún mú. ṣe bí èèyàn nífá àbí èèyàn kan nífá èèyàn kan ní sọ́pẹ̀lẹ̀ ni èmi ti gbà. Àmọ́ síbẹ̀síbẹ̀ àjọrò báyìí ní jẹ̀jẹ̀rò yájọ padà fi kun lókun ká mọ bí ohun tó kàn án. kò sí kùn tá a fi lukùn ṣe bá àbúrò mi ni ẹ̀yàn dá àbúrò mi èmi mo ní àbúrò mi. Akínlábí àmọ́ kò rí bó ṣe rohùn. mo ti gbọ́. bàbá olóyè torí owó lẹ ṣe pa bàbá ọ̀rẹ́ mi. ètè torí ẹ̀ nìkan kí èròǹgbà wa náà ṣe kó lè wá sí ìmúṣẹ náà ni àmọ́ owó ló kó ìgbà tó pọ̀ ń bẹ. òfò lẹ́sìn ayé yín ò ní dáa. ó ní ẹtú mi lẹ̀. ẹ̀yin lẹ pa bàbá mi ṣèkàṣèkà yín gbàgbé àjọ bíi adánilóró yín gbàgbé ẹ̀san ẹ̀san padà ké lórí gbogbo ṣèkàṣèkà. bẹ́ẹ̀ni ẹ ní sinmi ẹ ní sinmi inú bí ilẹ̀ kù sí èmi mo sọ fún yín ṣé bí yẹ̀ ṣe bàbá eléyìí lè jẹ yìí ẹ ń náwó ẹ dì ẹ mọ́lẹ̀. moko àdéhùn àdéhùn inú pé kí ni inú pé pákó mi. ṣé ẹ bá ti dé àyè ọ̀rọ̀ bó ṣe rí nù. bàbá olóyè kọ̀ọ̀kan yín bí. bàbá olóyè. ẹ ǹlẹ́ o sẹ́yìn ní ẹ̀pẹ́ fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni bàbá olóyè. tọ́ èmi rèé o èmi ló ṣẹlẹ̀. bàbá olóyè ẹ̀yin àgbàlẹ̀ pé àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́ ọ̀rọ̀ ìlú ìgangan la wá rí yín fún. kí ló ṣẹlẹ̀ lúlùú o. ẹ ṣeun bàbá olóyè bàbá olóyè ṣé bẹ́ẹ̀ ṣe máa wò wá ràn rèé àìpẹ́ yìí la gbọ́ pé wọ́n gbé ọmọ balógun kò pẹ́ bàbá olóyè wọ́n tún jí ìlú kó sì gbé ṣé bẹ́ẹ̀ ṣe wá máa wò rèé tí wọ́n fi máa gbé wa lọ́kọ̀ọ̀kan. bàbá ìbànújẹ́ mà ní kí májèsí o tójú òbí rẹ̀ rọrùn. àbí bẹ́ẹ̀ ṣe máa wá rèé tó tó ṣe bí òwe bá o. ẹ kúkú ní rọrùn ikú ẹ pàtà lójú náà ikú ò ní pẹ́ nìkọ̀ọ̀kan yín ẹ wò mí ṣe rí ẹ ṣe sùúrù ni o adìẹ tiwa náà ń làágùn yẹn ni ò jẹ́ ẹ mọ́ à ń gbìyànjú yìí ṣe rí tí ẹ bá pẹ́ díẹ̀ sí ni ẹ bá ti bá mi lé mò ń múra lọ́lẹ̀ déhùn ohun wọn pe abúlé kan ní olókè méje wọn ní bàbá kan bẹ́ẹ̀ abẹ́ àpáta ní ń gbé ibẹ̀ ni mò ń lọ ń òsì rẹ́ni tí ó tẹ̀lé mi lọ èmi nìkan mò ń lọ torí ìlú yìí náà ni nítorí náà ẹ bá ń sọ fáwọn ọ̀dọ́ yòókù pé kí ẹ lọ fọkàn balẹ̀. kí lẹ pé. àní kẹ́ ẹ fọkàn balẹ̀. dìgbà wo abolóye. àní bẹ́ẹ̀ ṣe pé tí ń dùn yá ní ẹ fọkàn balẹ̀. ẹ wo bàbá olóye àwọn ọ̀dọ́ ìlú àti ìlú lẹ̀ ń kọ́ ọ̀kan o. orí wọn dóńgbádóńgbá wọ́n sorí bí àṣokù àṣekányìn kẹ̀kẹ́. abẹ́ òkúta kọ̀ abẹ́ jẹ̀gbọ́n ni àwọn alákòóbá gbogbo. ẹ má kọ́ kálukọ́ mọ̀ mójútó ara rẹ̀ ẹ má rántí ìfẹ́ nìkan ṣe tó ẹ̀kọ́ kan balẹ̀ ẹ ti kú tán. dákun mọ̀ mi ó ti tó bí ìṣẹ́jú mélòó kan tí mo ti ń pààrà láàrin ilé ẹnìkan ni mò ń lọ́nà òlu yìí ìwà àmọ̀bọ́yọ̀ ọmọ bẹ̀ ilé bàbá olóyè ọ̀tún. ilé àbólóyè ọ̀tún mo mọ bẹ̀ àmọ́ ìyá mi súré rán mi ṣẹ́ wéré ibẹ̀ ni mo ń lọ bí mo ṣe wà yìí. ìwọ náà ò ní dààmú Ifá ó gbé ọ tó o bá lè fẹ́ kan sáré mú mi débẹ̀ fẹ̀rẹ̀ inú mi ìbádùn. ẹ já lọ abá. o ṣe o ṣe. ẹ ǹlẹ́ bàbá o bàbá olóyè bàbá olóyè ẹ ǹlẹ́ bàbá. ọkàrí àlà rẹ. bàbá olóyè bàbá wo yìí ni mo rí ni wọ́n láwọn ọmọdé yín ló jẹ́ kí n mú wọn débi. ọkàrí àlà ni ẹ máa lọ tiẹ̀. ẹ ṣé bàbá. ẹ ǹlẹ́ o Ifá ó gbé ọ. ẹ ǹlẹ́ o ẹ mà kú ni ẹ ǹlẹ́ ẹ dákun ẹ má bínú o n ò rò pé mo mojú yìí o. a máa wá bẹ́ẹ̀ Ifálékè lórúkọ mi. Ifálékè. ọmọ Àwórínú. awo
ẹ dákun ṣé kò sí o. kò sí nǹkan kan bàbá mi ní pé kí n sọ fún yín pé àwọn ríṣẹ́ ìlú o àwọn ò sì fojú dìlú ṣùgbọ́n lọ́la òde yìí àwọn ní iṣẹ́ ẹ̀fà kan tó ṣe pàtàkì ní òní jẹ́ káwọn ò lè wà lọ́la ó wá ní tó bá di ọrún lónìí àwọn wà kí ẹ bá wọn jíṣẹ́ fún lù bẹ́ẹ̀ ìgbà kẹsí pé àwọn fojú dìlú o. ẹ ṣeun àyà mi padà wá gbowó agbọmọ ṣé ẹ rí bẹ́ẹ̀ ti sọ pé Fálékè ló kọ ní tẹ́ ẹ dákọ Fálékè o tẹ́ ẹ sọ pé ọmọ Fárínú ọkàn mi ti rò mí o. bàbá olóyè ṣùgbọ́n gbẹ̀ pa pé ká má bínú wọn ń bọ̀ lọ́rùn lónìí lọ́kàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀. kò ní í ṣe òwò. ọrùn náà pé jù ìgbà olórun fi pé ọlọ́run jù àgán ní ara wa ó lájú àtàlàáfíà. ẹ wá bá mi sọ fún wa pé ẹ bójú bá yẹjú o ká dákun ká má jó wọn yẹ ká má kọjá ọrùn gan-an. ìfọwọ́bà wá sí ìfọwọ́bà wá sí. ẹ wá jẹ́ ìsìn lálejò wọ́n gbọ́dọ̀ sìn lálejò. bàbá olóyè kí wọ́n sì yọ ní. látàdúró ọ̀nà tọ̀nù ọ̀dà bó ṣe owó òrìṣẹ́ jẹ́ fún yẹn dákun. ẹ wò bàbá ẹ má wulẹ̀ kóra yín sí yọ́yọ́ bàbá ọkọ wa báwọn àbọ̀rú àbọ̀yè àbọ̀ṣiṣẹ́ àbọ̀ àtọ̀ o. ìlú bá ń gbèyàn sẹ́. ẹ ṣeun o. àgbóńlé o ọ̀gá yìí mọ̀ ní. Balógun Akọ́lábí Balógun Akílábí. tanu. èmi ni o. Elédùmarè ní jẹ́ mi ni. èmi ọ̀tún òlu ni o. Bóde. wọlé. Ìwọ́de ọbọ̀dì. àní o wọlé ọjọ́. wọ́n ní ọbọ̀dì àbẹ́wò ni. ṣéjà ni. kì í ṣèjà o ìjà kọ́ eré sì kọ́ kì í ṣàwàdà. kí la rí o. Balógun. èyí ti rí ṣé bójú ṣe rí rè ńgbà tá a fi jọ jobi lẹ́jẹ̀ ẹ̀dẹ. bí ibo kò yé mi o. o tún bí mi léèrè. ẹ̀bẹ̀ ni. ojú oníkápẹ́lẹ́ yìí ni àbítọ̀lẹ̀ àbítàdọ́gbọ́n. òjò bí ibo. wọ́n sá ní kékeré mẹ́rìndínlógún níbẹ̀ lójú bí kan bá yẹ̀ ń bẹ̀ ọ̀yà máa fa bẹ́ẹ̀ bá jẹ́ máa yẹ̀ bá tàtà. sáwọn ẹ̀yẹ́jú rẹ lẹ̀ kí gbogbo agbègbè sísúnmọ̀ mi kí wọ́n sì kó gbogbo òlù tán. ọ̀tún. ń dọ́ lò. ṣé torí ìrẹ̀lẹ̀ ṣe wá bínú rẹ̀ wá ń pariwo balógun balógun. inú òní bá bí amọ kó sọmọ sínú ẹ̀rùn bínú abiyamọ bá rọ̀ tán inú ẹ̀rùn ò ní rọ̀. ó ṣe àjọra wọn. wò mí o inú tó bí yìí tẹ́ ẹ wá ń bọ̀ wá bá èmi ń bí kémi la gbé túmọ̀ mi. ìbá bá wà ń bẹ ibi táwọn èèyàn ti sọ̀rọ̀ sí àwọn ọ̀dọ́ ti yarí àwọn obìnrin ọgbà. ìlú ò wá ní dàrú òòṣà òkè ò ní jẹ́ kí ìlú ó dàrú lásìkò tèmi. àṣẹ. ẹ gbọ́ ẹ̀yin ọ̀tún mọ̀ndọ́lù. ẹ jẹ́ n fi dá yín lójú ọmọ bíbí inú mi wà nú àwọn tó ń ní súnmọ̀ mí gbé. àwọn òsì àmọ̀ báwọn àmọ̀ bẹ́ẹ̀. ẹ gbogbo nǹkan tá a sì ṣe rèé ká tó wọnú igbó rèé báyàn a gbọ́dọ̀ kọ́kọ́ fonú fílẹ̀ ká sì mọbi tá a tọ̀. àkànní dédé bẹ́ẹ̀ lúgbó ọ̀dẹ tí ń lè pa gàlà ni ó sì mọbi tí gàlà ń jẹ̀ sí. àwa rò pé òun lùlù kọ̀ọ̀kan bí kọ̀ọ̀kan mẹ́rin tàbí pọ̀ fọ́ lẹ́rẹ́ tó ń wà lóye àwa mọ̀ àmọ́ má ṣàfihàn o. ọ̀tún ẹ wàá sọ fún wọn pé kán ní sùúrù ní ọ̀run lẹ́ni èmi ó wá gbòdẹ́kun fún gbogbo àwọn onísùmọ̀mí tí ń bẹ lù wá yìí. ẹ gbọ́ ẹ sọ fún wọn pé èmi Akínlábí mo sọ bẹ́ẹ̀. tó o wí. mo wí bẹ́ẹ̀ ni. àfi kọ́ ṣẹ́gun torí sọ̀mọ̀ pé oyè yìí oyè Balógun tó jẹ́ oyè tí wọ́n jẹ́ ń dìlé yín ni ọ̀tún ni wọ́n jẹ́ ń lè tàwa oyè ogun sí lógun lóye rẹ kì í ṣe ń tá a lè gbà ṣe. n ta fẹ́ náà nù kò jù bẹ́ẹ̀ lọ àkókò níjà ara wa nù tẹ́lẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. ṣé kò jù báwọn lọ. kò jù bẹ́ẹ̀ lọ. ọ̀run ló dàbí. ẹ lọ́run lẹ́ni. mo fi sẹ́ rẹ jẹ́. nǹkan ṣe. mo fi sẹ́ rẹ jẹ́ o. ẹ kò burú o. dákun o. ẹ ṣeun o. dákun o. èmi náà èmi Akínlábí ojú kan ní rò ó pàkan jẹjà mi rò ó pàpọ̀. èmi ẹ bọ́lá sí kúrú náà pa ní àràmàkà sí dúró gbogbo sí méje yẹn. ó gbọ́dọ̀ o. wọ́n ní mọ́fọ̀pá tẹlẹ̀ ṣàwo nílé alára mo fi ṣàwo nílé alára wọn ò bá mi wí. wọ́n ní mọ́fọ̀pá tẹlẹ̀ ṣàwo nílé ajérò mo fi ṣàwo nílé ajérò.
èmi ló dé kí ló ń ṣe inú búburú. sẹ́nì kankan ò tẹ̀lé ọ. ẹnìkan kan ò tẹ̀lé mi fúnra mi mọ̀ ń dábọ̀. Adélàní Adélàní ẹ̀ẹ́mélòó mo pè ọ́. etí ọdún mi ẹ̀mẹ́ta ni. sórí ilẹ̀ yóò gbè mí mọ́ mo ń lọ lẹ bàbá mi. ṣé bí ìwọ ló máa ń tẹ̀ mọ́ mi létí wípé tẹlẹ́dùà nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àti àwọn tó tẹ̀dọ̀ sínú rẹ̀. ó tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyún o sórí lọ́wọ́ tí mò ń bọ́ sọ̀rọ̀ yìí ìyẹn lè wá dúró bímọ iṣẹ́ ogun wọn rán mi pé kí n wá kọ́ kì í ṣe pé kí n mọ jíyàn gbé. ẹ já mọ forí tì í. títí tí ń tì í ni ìbò èmi ń lọ o bàbá fọkòkò èmi rí ọ̀nà lè bu. wọ́n ti wá lọ ní. lọ ìwọ dúró ó ti lọ ọmọ ti lọ. ṣé bí wọ́n ní pé ẹyẹ lè bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ ọkú kọ́ yẹrí ni ẹlẹ́yìn mọ̀ ti yẹrí. àmọ́ wọ́n ṣe yẹrí ìgbà rẹ̀ èmi ò forí tì í forí sọ í forí jìn. ẹ̀fọ́ mọ̀rọ̀ ọkà mọ́jà adébáfú òtìrìtìrì. bàbá olóye àti múdẹ tó wá gbọ́dọ̀ àtẹ̀yìn náà máa mẹ́. tẹ́lẹ̀ ní àwọn ilé ìgbàsọ̀rọ̀ àwọn òde alápàǹdẹ̀rẹ̀ ló kọ́lé etí ẹ̀ ló kọ́ tó. ìwọ ò mọ̀ pé bí ayé la afẹ́fẹ́ lẹ́kọ̀ọ́ tó ní kàjámọ̀ ni ẹ̀jẹ̀ mọ̀ pé afẹ́fẹ́ lẹ́kọ̀ọ́ lóhónú ẹni afẹ́fẹ́ náà mi bá kọ́ lẹ́sẹ̀ nítorí ọba nẹ́jà wàràwà ni. gbogbo ẹni sọ ada kékeré ló kọ ẹgbẹ́ wọn délé apàjùbà kọ́ ọmọlẹ̀ ọ̀rọ̀ adíẹ́fù ògùn onírè apẹ̀sán. dákẹ́dẹ́ nítorí mo dẹ́nu gbọ́ mọ́dẹ́wẹ́ mo dábìjà mo dẹ́kun mo jagun títí mo dẹ́nu gbọ́rùmọ̀ rẹ̀ mo dòṣà láàrin lọ. yóò rí pórí rẹ burú báyìí ọ̀rí ọmọ panumọ abo ìjẹ́kábọ̀ wíjọ́ panumọ àbàfẹ́ká ìjẹ́kábàfẹ́ fọhùn alánú fọhùn báyìí ní ti pẹ́pẹ́yẹ ibi àràbà bá wó sí ibẹ̀ ní í jẹ́ra sí o. bọ́sibí bọ́sibí. ẹlẹ́mu lórúkọ tí wọ́n ń pe fá ilé ẹlẹ́mu lórúkọ tí wọ́n ń pe fá múnimúni là pèsè ọ̀dàrà múnimúni là pèsè ọ̀dàrà àgbàlagbà amúnibúrebúre ara lórúkọ tó ń pẹ̀yìn ìyá mi òṣèré manager ó yá. Agbe ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kò ní yọ ní jọ lóda. Ọgbà yìí lórí. Ọba mi! Ọba mi! Parí. Táyì mọ́! Táyì mọ́! Èmi tí mo yìnbọn rè. Ẹ má bẹ̀rù. Ẹ má bẹ̀rù. Ẹ̀gbọ́n bàbá mi ni wọ́n. Èmi yìí ṣẹ̀gbọ́n bàbá rẹ̀. Ìwọ ti dán mọ́ adé. Owó darapọ̀ mọ́ wọn agbésùmọ̀ mi. Olúmọkò já kojú bàbá yìí. Wọ́n mọ nǹkan tó jẹ tẹ́lẹ̀ kù. Orí kan kojú omi. Wọ́n pọ̀ báyìí ni. Ẹ má bẹ̀rù. Ẹ má bẹ̀rù. Ẹ wò jẹ́ wọn mọ̀ kó wa lọ. Ẹ jẹ́ wọn mọ̀ kó wa lọ. Wọ́n mọ̀. Kóró gbalẹ̀ lù rẹ̀. Wọ́n mọ̀ nǹkan tó jẹ tẹ́lẹ̀ kù kó máa kó ọ lọ àbí. Obi ẹ̀rọ ètú gbogbo ọmọ kìíní rẹ̀. Ṣé wúlò kó àfi gíga pàrọ̀? Ojú náà ló kù sí ọyá. Bóyá ẹ fi ṣe olúgbẹ́ni sọ́lá yẹ. Kó má jà fún ọ. Olúwa mi! Olúwa mi! lẹ́yìn burúkú yìí. Èmi àjàrò kú ọ̀rọ̀ mi ti wọ́lù ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹjọ́ olókùn padà. Bàbá tá lówó ẹ̀bọ̀rọ̀ lé. Kò sógun tí ìjà tí ìṣẹ́gun. Àjà ṣẹ̀ṣẹ̀ lèmi ó máa jagun. Olóyè ọ̀tún ńgbà ẹ wá bá mi ńlé tẹ ẹ fẹ̀sùn kàn mí pé àwọn agbésùmọ̀mí ò ṣàgbésùmọ̀mí. Mo ṣèlérí fún yín pé ọ̀run lónìí wọ́n wà gbòdẹ́kun fáwọn agbésùmọ̀mí. Àwọn rèé o. Ó ń bọ̀lẹ̀ rí ẹ̀sẹ̀. Wọ́n ní adájọ́ mọ̀ sí. Asọ̀rọ̀mọ́yẹ̀ bó bá sọ̀rọ̀ wọn wà ní bíbẹ̀ ò sí bẹ́ẹ̀. Kárí ọ̀tún. Ilé tí ń tòrò báyìí. Ó máa lé bèèrè àgbẹ̀rí o. Ó máa lé ẹ̀dì àwọn akínlá bínú.
náà kì í ṣe ọmọ wa mọ́ o. ọ̀daràn ó ṣe máa ṣe ọmọ bàbá mi. kò sí wàhálà. mi náà bá tán lásọ. ẹ̀jẹ̀ kéèké ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ kan náà ẹ̀jẹ̀ ṣèdájọ́ rẹ̀. lórí iná la fẹ́. ṣèdájọ́ rẹ̀. àmọ́ ẹ̀yin ìlú mòye nígbà tí wọ́n ń de èyí ilé kan ó lóun lọ́rọ̀ kan tó ń fẹ́ sọ ẹ bá jẹ́ ká gbà láàyè kó sọ. àṣìpa ọ̀rọ̀ búkú wọn ní bẹ́lẹ́nu rẹ̀. ẹ jẹ́ ẹ dúró olóyè àṣìpa kí ló dàrún ó sọ ẹ gbọ́ ńgbà tẹ́ ẹ ní kọ́ dàrún ó máa rojọ́ tẹ́bí àti mọ́ dàrún wá ẹ lè pa pípa là ń pọ̀ dàrún irọ́ ni yóò máa pa. ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ wọ́n ní agbésí kan dá agbósíká ni àìsí ìkémọ́ nígbẹ̀gbẹ̀ kó gbé tọ̀ fún ọmọ ẹ jẹ́ ó wí tí ó wí. ọ̀tún èèyàn méjì pàdánù rọ. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni tán parọ́ fún ọba mọ̀ pé irọ́ lágbájá pa fún mi ṣé bẹ́ẹ̀ni tí ń pa fún mọ̀ àwa tó fẹ́ parọ́ fún àìsàmùkún mẹ́kọ̀ọ́ sọ́tọ̀ lọ́ọ́ fẹ́ sọ. ẹ ṣeun ẹ̀yin olóyè ẹ ṣe gbogbo ìlú ṣe rí ẹ̀gbọ́n bàbá mi àwọn gangan lolórí agbésùmọ̀mí àkọ́kọ́. ẹ ǹlẹ́ bàbá olóyè káàbọ̀ ẹ káàbọ̀ ẹ kúrò mi ẹlẹ́fẹ̀ẹ́ rí mi ọ̀rọ̀ wà àmọ́ ìrà ń bẹ létí ọ̀pọ̀ ìrà ń bẹ létí ọ̀pọ̀ ìwọ ẹ yẹra fún mi díẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ ẹ káàrí. Kèpé. Bàbá olóyè ọmọ awolélé yìí kọ́tọ́kọ́tọ́ làjà lọ́nà. ọ̀dà gbódòrò fún láàyè ọ̀kà ọ̀dà bàbá olóyè. báwo náà ti dàgbà àgbàlagbà kan yìí sọ̀rọ̀ bí èwe níbi tá a bá ti sọ̀rọ̀ bí ikun ẹnìkan yìí sọ̀rọ̀ bí kẹlẹ̀bẹ̀kẹlẹ̀bẹ̀ ń bẹ̀ àgbọ̀ yìí olúmọkò àwọn tó gbọ́ lẹ́nu mi rí ó gbọ́ lónìí. n tí ń gbọ́ lẹ́nu mi rí bẹ́ẹ̀ni ń gbọ́ lónìí bẹ́ẹ̀ ẹ ṣáwò. sórí láti bí ijọ́ mẹ́ta ń lè yí wa mo sún ọ̀hún òru wọn sùn mo jókòó kọ̀rọ̀ gbọ́ mo lóṣùkọ̀ wọ̀ kíni ọ̀hún wá ń tawọ́ tasẹ̀ nínú mi pé àfi kí n jẹ́wọ́ n ò gbọ́dọ̀ rí wàlẹ̀ àṣà láì jẹ́ kó o máa tí ò yé ọ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún ọ tó o mà tó sì há sí mi àtọ́lọ́wọ́n ọba. ẹ jí mọ̀ díẹ̀. ǹjẹ́ ọmọ kú tó pa bàbá rẹ. ikú wo ni pààyàn tó ju kú Elédùmarè lọ. bí abíọ́sí ló wà ní tí ò yí ọ pọ̀ ju tó yí ọ lọ ọ̀tọ̀ ló gbá ọ̀tọ̀ ni mà ọ̀tọ̀ ló yí ọ̀tọ̀ lágbára nìwọ́ ní ntọ́lọ́mbà fẹ́ kẹ́dà ọmọ ní ọmọ èyí tí èmi mà ti wọ ọmọ mo fẹ́ fi jí ọ yìí Elédùmarè kọ́ ló pa bàbá rẹ ikú ayé bàbá rẹ. ta ló pa bàbá mi. sọ fẹ́ ni mo ń tọ́ pa bàbá rẹ. mo fẹ́ mọ̀. àyàfi kọ́ lọ rè gbé lúkòsì ọ wà lákàtà rẹ sórí tó bá ti rí gbé báyìí tó ti wà ní àkàtà rẹ ibi tí kú ti pa Yakuba wà gbogbo ẹ̀ lọ́gbọ̀. bí n bá sì ń gbọ́ kí n sọ̀rọ̀ àmì di agbésùmọ̀mí kí n gbé lúkòsì. nítorí ọ̀sọ́ rẹ̀ dà ságbe. nítorí mọ́rúkú tó pa bàbá mi. gbogbo tó ṣókùnkùn pátá ni ó tàn mọ́lẹ̀. tó bá ti wà lákàtà rẹ̀ bí tó ti kú bọ́bẹ̀ ṣe bẹ́ gbogbo ẹ̀ ló yẹ ọ. kí n gbé lúkòsì sákàtà mi. máa lọ́rọ̀ lọ́rùn. ó di kóró oyè náà kó lé wa ó di kóró oyè náà kó lé wa bàbá ẹ dákun ẹ máa jáde bọ̀. tanu o. èmi mọ̀ nù. akiri túbọ̀. èmi náà nù. kíra tún gbọ́ o. bàbá ìyanu ti ṣẹlẹ̀ o. ìyanu. ẹ mọ̀ pé iṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ mi àfi mo ti tẹ́tí wá nígbà tó gbé fàjẹlẹ̀ tó gbé gbẹ̀yìn báyìí
àbúrò yín ni fámú tí ó jẹ balógun lù wá yìí. Kódà mo ti yàdílé wọn àwọn náà gbogbo dùngbẹ̀dùngbẹ̀ yìí fún mi. Ó dà àbí. Bàbá sínú yóò dùn sí ni. nígbà tó yóò ti kúrò lẹ́ẹ̀dẹ̀ wa bóyá òbí ifá ò mú mi tó sì má búrò mi ààyè mi náà mo joyè nù. Bàbá ìwà mo ti yàdílé wọn wọ́n ti fún mi lówó dùgbẹ̀dùngbẹ̀ ṣé yóò ní fún mi lówó ni. èmi ò lówó oògùn mo ní. irú òrùka wo ló fẹ́ àlùwò wárápá ànàsáré. Bàbá èmi ò fẹ́ nǹkan ní ogbó tẹ̀ kálẹ̀ wọn o nígbà tí mo ya ìdílé wọn owó náà gbé fún mi ẹ̀yin wá fi òrùka lọ̀ mí èwo ni òrùka wárápá èwo òrùka àlùwò ìkànnù sẹ́yìn tí wárápá bá gbé ṣé ó lè ṣèyàn ó lè jẹ́yàn láyé mọ́ ni. èyí tèmi nínú ìhun tó o bá fẹ́ èmi ò fún ọ ìwọ̀ fún ní ìtẹ́lọ́rùn bó bá fọ́ oògùn àlùwò oògùn tọ̀lé ń bẹ́ ń bí. Bàbá èmi ò fẹ́ o tó bá jẹ́ ìyún lẹ́fẹ́ sọ owó lèmi fẹ́ bẹ́ẹ̀ sì fún mi lówó ń gbà lé wa lọ. Ó dàbọ̀ ń gbà lé wa lọ. kò burú o ànàsáré ń bẹ́ ń bí o. Àbẹ́ẹ̀ máa gbọ́ dìde rẹ̀ ó ní ó fún mi lówó ó ní kó fún mi lórúkọ àlùwò òrùka mọ́gùn ṣé tí bá fún mi lórúkọ kí n lọ fi dáhùn nínú àbá ni olùsíṣẹ́ bá búrọ̀ lówó tí n bìtìbí fún mi yìí olùsíṣẹ́ abájọ tó máa ní a sọ wípé ifá tó fi tálákà jọba ẹnu fẹ́ àgbẹ̀ ifá gan fọ́ lójú ifá gan ti gbé nìsín tí bá bá bí ẹni tó lówó jọba ẹnu gẹ̀ àgbẹ̀ ifá ògbọ̀n náà ògùn ó tiẹ̀ lóní òní kankan títí ilé bàbá mi bá gùn mí èmi kankan ti dáwọ́. ṣé ọ̀tà àdá. Ini bawa dah. ọ̀tún olódùmarè mọ̀ yọwọ́ náà ọyọ mi owó òsẹ́bí jẹ. Akílábí ẹ̀yin ẹ̀ṣọ́ yìí ẹ̀ súnmọ́ ẹ̀ ń wo rẹ ni ẹ̀ ń wo rẹ ni ilẹ̀ ẹ̀jọ̀ kò gbàlẹ̀kẹ́ ọlọ́run rẹ̀ já gbàlẹ̀kẹ́ oyè fún ọlọ́run rẹ̀. ọ̀daràn ẹni Akílábí àṣẹni agbójú òkùnlé ọ̀jẹ̀ ni agbá àmọ́ òsìkà bọ́ba yí ọ̀bà rí ìwọ gbàgbé pé tọ̀run ń wù ọ ni èmi ni wọ́n ń gbé mọ́ra èmi lọ ń tàn ìwọ olùkọ́sí náà àṣírí yín tú. ọ̀tún lọ́pẹ́lọpẹ́ pé mi gangan òdùó lásán kí ní burúkú abójú kókókó yóò fẹ́ pa mí olódùmarè náà. bàbá olóyè gbogbo olúmọyè kẹ́ ẹ lè bá a mọ̀ pé àwa yìí ṣàgbésùmọ̀ mi. bẹ́ẹ̀ni ó yé mi. òun ló jẹ́ ká fara wálẹ̀ fún ẹ̀gbọ́n bàbá mi. olúmọkò àṣẹ tó fẹ́ ṣèrè tó fi ní kán mọ́ kó wa lọ mo gbà fún ọ ọkùnrin ni ọ ọ̀kàrẹ̀. ẹ wo ẹ̀yin olóyè ẹ̀gbọ́n bàbá mi tẹ̀ ń wò yìí kò tó mú wa. bẹ́ẹ̀ ni. a mọ̀ọ́mọ̀ fara wálẹ̀ kí a lè bá a fojú àṣebi hàn gbàgede ni. agbẹ́ ti ṣe tán ó lè lù dáró. àlùkò ṣe tó lè lù kọ́sùn. lékelèké wa ṣe tó lè lù kẹfun. ẹ má jọ yá yín lẹ́nu. sẹ́rí pé ẹni aburú lẹ́yìn bàbá ẹ ló tọ́ ẹ kàn sójú kàǹgbàkàǹgbà ẹ ṣe gbójú lẹ́nu ló ẹ̀yin la gbẹ́mí lẹ̀ sí ń ṣe wá bẹ́ẹ̀ ṣe ń ṣe wá báyìí. ó ti tó ẹ̀yin èèyàn wọ́n ní pánsá òfura pánsá ajá náà. ó já náà. ajá òfura ajá jìn. ó jìn. bọ́dílé bá kọ̀ tí òfura ó lè ní òkò láti wákàtí èèwọ̀ yìí lọ kọ́ńkálukú máa kíyèsí ra wọn o. àwọ̀fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkú àṣẹ bí o.
kò jẹ́ ká kíyè sára o ṣé mi lè mọ̀ pé èèyàn búkú làwọn èyí kémi ó sì tún máa danú dé mi tó máa dára dé. ẹ wo ẹ kú ọlọ́dún túbú. inú túbú kéde ẹjọ́ pàṣẹ wà yín. òkè lákẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́yẹ olúmọdé o àgbá kìrìmù ogúnlérú ọkọ ọ̀tàlélégbé àti àdá wọ́n kóra wọn jọ wọ́n láwọn ò bòlúmọjà irọ́ ni wọ́n pa òkè lọ́rẹ́yìn ogúnlérú ọkọ olúmọ lọ́rẹ́yìn ọ̀tàlélégbèjì àdá olúmọ òkè sẹ́rìbìtì sórí ṣonṣo àgbá kìrìbìtì ìmọ̀lẹ̀ ọ̀gàǹgà olúmọ ìwọ lọ́la rẹ̀ o olúmọ ìwọ lọ́la rẹ̀ ọ̀nà ọmọ o àmọ̀ sìn ọ́ ló kù o olúmọ ìwọ lọ́la rẹ̀.